شهر رمضان الذي أنزل فيه القرآن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وآله وصحبه أجمعين وبعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أنا أقف ولله الله أبتي ó tún jẹ́ àpàdé ní àsìkò yìí pẹ̀lú dáadáa àláfíà ara bákan náà ìrójúráyè àti ìgbàgbọ́ gbogbo àwọn eléyìí ní àmọ́ lóore tí ó ga jù tí Ọlọ́run máa ń ṣe fẹ́dà abẹ́lẹ́ wọn bá kí ó mọ́sálá ìjẹ́ kí oore náà kó bá wa kalẹ̀ àsìkò gbogbo wa kú ìgbìyànjú kọ́lọ́n kó mọ́sálá ìgbìyànjú wa náà ní ọwọ́ wa Ramadan tí ọdún ní kọ́lọ́n kó mọ́ ṣe ní àṣemọ́ fún wa kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lórí ilẹ̀ gbogbo dáadáa tí ẹ̀dá máa ń ṣe nínú ẹ̀ tí dáadáa fi máa ń jẹ́ ti ẹ̀kọ́ lọ́nkọ́ mọ́sálá fún wa sí àwọn láburú tí ẹ̀dá fi máa ń ṣe nínú ẹ̀ tí láburú fi jẹ́ ti ẹ̀kọ́ lọ́nkọ́ gbé jìnnà sí wa gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí a ń bá bọ̀ àwọn àlàyé kan tí ó pàtàkì tó yẹ kí gbogbo wa kí a gbọ́yé ni òun náà níbo ni a ṣe máa ń bẹ̀rẹ̀ oṣù Ramadan a ti ṣàlàyé fún wa wípé ọ̀nà àkọ́kọ́ nú ẹ̀ èyí tí Ọlọ́run bá fọwọ́ sí náà ní kí a rí oṣù àìlàlé Ọlọ́run ọba lọ́wọ́ ọ̀nà ẹlẹ́kejì tí àwọn àfáà Islam tí wọ́n tún sọ tàí sọ pé ọ̀rọ̀ yẹn ń kọ́ kò wọlé fún ìdí kan sí kejì kí ló fà òun náà ni pé ó ní kí oṣù Ramadan oṣù Shaban tí ó bá pé 29 tí ó bá wá bọ́ sásìkò òjò àbúbọ́ sí àsìkò tí kurukuru tó ń sọ̀kalẹ̀ láti sánmà àbúbọ́ sí àsìkò tí sánmà ò clear dáadáa rèé àrí apá kan nú àwọn ẹni ṣáájú wa tó ṣe pé wọ́n ní wọ́rì láti lè ṣe kí ni o wọ́n ti ẹ̀ nídàmú ara wọn láti sọ pé ń wóṣù rárá bí kì bá ṣe pé kankan ṣe kí ni o kí wọ́n bẹ̀rẹ̀ Ramadan straight ni túrú pé ẹ̀sùn òjò wà ní ìtàrí àbí kurukuru wà ní ìtàrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ eléyìí ni amúwá fún wa wípé arínú ọ̀sàbí tí wọ́n múrú ọ̀rọ̀ bá ní inú wọn ni Abdullahi ibn Umar nínú wọn ni al-Imam Ali ibn Abi Talib wal Imam Muawiya ibn Abi Sufyan wa Abu Hurairata wa Aisha wa Asma àtọ̀pọ̀lọpọ̀ sàábé mi náà bẹ́ẹ̀ ṣùgbọ́n bí wọ́n ti wọ́pọ̀ tó ń kọ́ àwọn òpọ̀ tó àwọn tí wọ́n múrú opinion yẹn rèé àwọn tí àwa dákọ̀ yìí wọ́n máa ń dá àwẹ̀ yẹn gbà ní wọ́n kéde ẹ̀ fáwọn èèyàn pé ó yẹ máa gbà àwọn kan ń dá gbà fún ara wọn ni bọ̀tá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà Islam tí wọ́n ní mẹ́sìn gbàǹgàn náà kò mú tó kí lọ́ba tí wọ́n fi ní òmú tó rè ọ̀rọ̀ ànábì náà ni wọ́n fi pè wọ́n sákìyèsí òun náà ni hadisi Ammar ibn Yasir ọlọ́nkọba ni fọ̀rùn kẹwàá bá náà ọlọ́nkọba ni yọ́nú sí wọn náà sábí ànábì ni nígbàtí ó gbàlejò àwọn apá kan nú àwọn tabi'in tí wọ́n wá kí sí lérè kò pẹ́ kó jìnnà náà wá gbé bí ẹran sunsun wá fún abẹ́ran díndínrè ló bá sọ fáwọn èèyàn yẹn pé ẹ máa jẹun àtọ̀ ń bá ní oúnjẹ ti jẹ́ àwọn ń gbààwẹ̀ àwọn ò jẹun ló wá ń sọ fún wọn pé ẹ ń gbààwẹ̀ kẹ̀ man sama al-yawma alladhi yashuku fihi an-nas faqad asa Abul Qasim ẹni tó bá gbààwẹ̀ lérú ọjọ́ tèní tá ń dá òtún pé sí ọgbọ̀n ọjọ́ oṣù tá ń lò bọ̀ ní ọmọ jẹ́ ni àbọ́jọ́ àkọ́kọ́ oṣù míì tá a fẹ́ mú ìlú ẹni bẹ́ẹ̀ ti takò ń sí Ọlọ́run o torí ànábì ò fẹ́ ká má gbààwẹ̀ níjọ́ tí ó bá jẹ́ ọjọ́ iyèméjì ìyẹn ló fà tí al-Imam al-Hafiz Abu Isa at-Tirmidhi rahmatullahi alayhi àwọn fi kọ́mẹ́ǹtì lórí hadith yẹn ni wọ́n ní wa fil babi ani Abi Hurayrata wa Anasin a sì ti rí nínú ọ̀rọ̀ wípé hadith kan wà nínú hadith Abi Hurayra àti Anasin ọ̀nà ni hadisi Ammar hasanun sahihun al-Imam Tirmidhi qala hadith hamari hasanun sahih hadisi Ammar ta kó ti ní ọlálàáfíà wal amalu ala hadha inda akthar ahli al-ilmi hadisi yẹn ni majority àwọn onímímọ̀ òní wọ́n máa ń lò min ashabi nabi sallallahu alaihi wasallam that is majority àwọn sàbí annabi ni wọ́n dúró ti hadisi pé àìgbààwẹ̀ níjọ́ iyèméjì ìjọ yìí méjì náà sì ní kí ni o òun náà níjọ́ tá a máa rò pé ọgbọ̀n ọjọ́ ni àwẹ̀ ó jẹ́ ni ní oṣù ó jẹ́ ni àbí ọjọ́ àkọ́kọ́ oṣù tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú ní ọ̀jẹ́ eléyìí òun náà ni opinion ọ̀pọ̀lọpọ̀ àwọn sàbí ànábì wa man ba'dahum minat tabi'in bẹ́ẹ̀ làwọn tabi'in náà tí wọ́n dé lẹ́yìn wọn eléyìí náà ni opinion tiwọn náà pé àìfẹ́rú ọjọ́ ni àìfi gbààwẹ̀ wàbí yakulu Sufyanu Thawri Abu Abdullah irú eléyìí náà ni Abu Abdullah Sufyanu Ath-Thawri kọlọ́nkọba ní fọ́nùkẹ́ wọn wa Malik ibn Hanasin irú eléyìí náà ni opinion al-Imam Malik kọlọ́nkọba ní yọ́nú sí àwọn náà wa inda Abdullah ibn Mubarak kathalik bẹ́ẹ̀ náà ni opinion al-Imam Abu Abdurrahman
Abdullah ibn al-Mubarak al-Kursani al-Anthali ọlọ́run kó bá ní fọ́rún kẹwọn wa ash-Shafi'i bẹ́ẹ̀ náà ni opinion al-Imam Muhammad ibn Idris Abu Abdullahi ash-Shafi'i ọlọ́run kó bá ní fọ́rún kẹ Imam Shafi'i so bákanáà wa Hamadu opinion al-Imam Muhammad ibn Hanbali Abu Abdullah Abu Salih ash-Shaybani al-Murwazi ọlọ́run kó bá ní yọ́nú sí wọn wa kadhalika sadiquhu Ishaq ibn Rahawayh ọlọ́run kó bá ní yọ́nú sí gbogbo wọn wa karihu an yasuma ar-rajulu al-yawma alladhi yushakku fihi gbogbo àwọn afáàtà dákọ̀ yìí àtàwọn míì tá lè mention wọn tán òní wọn kórìíra káwọn èèyàn máa fi ọjọ́ iye méjì kéèyàn máa fi gba àwẹ̀ ẹ̀rí kéèyàn máa fi gba àwẹ̀ waraha aktharuhum ana man samahu faqad kana min shahri Ramadan an yakdiya yawman makana al-Imam Tirmidhi ọlọ́run kó bá ní fọ́nú kẹwọn wọ́n ní majority àwọn tá dákọ̀ yìí bóyá náà sàbí ànábì ni àbáwọn tó tẹ̀lé wọn ni àbáwọn tó tún tẹ̀lé wọn ni tó fi dórí àwọn àyímà kàlẹ̀ imami ahmada imam shafi imam maliki àti gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rẹ̀ wọ́n rí pé ẹni tó bá fi ọjọ́ yẹn gba àwẹ̀ lórúkọ wípé kí ni ó ń gba Ramadan tó sùn sì ti bẹ̀rẹ̀ tí a bá parí àwẹ̀ yóò dájọ́ ń padà yóò gba àwẹ̀ mí rọ́pò ẹ̀ eléyìí òun náà ní kí ni ó ní opinion àwọn afa Islam nípa wípé ọ̀nà ẹlẹ́kejì tá ń gba abẹ́rẹ́ rẹ̀ yẹn yìí ta ní ẹ̀rí ó sọpọ́tì ẹ̀ tó òun náà ni kí amáwulẹ̀ ka oṣù kó pé ọgbọ̀n torí pójò wà ń ta àbẹ́sù òjò wà ń ta àbí kurukuru wà ń ta eléyìí ò mú tó ọ̀nà ẹlẹ́kẹta òun náà ni kí a ka oṣù kó pé ọgbọ̀n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ annabi sallallahu alaihi wasallam tá a ti kó ti fún wa nínú àwọn ahadith rẹpẹtẹ ni wípé annabi ni sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi فإن قم عليكم وفي رواية قبي عليكم فاكملوا العدة 30 يوما tí ẹ̀sùn òjò bá wà ń ta kùrukùrú wà ń ta eruku wà ń ta àyè kádàrà péjọ yẹn ń kọ́ àáfi bẹ̀rẹ̀ àwẹ̀ ilẹ̀ rẹ̀ tí ó mọ́ àní fi bẹ̀rẹ̀ àwẹ̀ níta nàbí sọ ni pé ẹ̀ka oṣù kó pé ọgbọ̀n nígbà tí èdèbóṣù tí ìpọ́gbọ̀n ẹ̀bóṣù bá ti wá pọ́gbọ̀n rèé kò sí mọ́kànlélọ́gbọ̀n o ẹ ti mọ̀ pé oṣù míì tẹ́ fẹ́ mú òní ó tẹ̀lé direct eléyìí náà ní ètò èyí tí a jogún bá lọ́dọ̀ àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn ní àwọn afáwa tí wọ́n ti lọ kọ́lọ́nkó bá ní yọ́nú sí gbogbo wọn eléyìí jẹ́ àgbọ́yé kan ṣùgbọ́n onáka su'alun yatrahu nafsa ìbéèrè kan bẹ̀rẹ̀ tó ń jùrẹ̀ síta fún kálukú wa rẹ̀ rajulun raha al-hilal wahda ọmọnìyàn kan tó dá oṣù rí fún ara rẹ̀ rí fallahu an yasuma wahda so láǹfààní kó bẹ̀rẹ̀ àwẹ̀ fúnra rẹ̀ aw yuftiru wahda àbí ńgbàtà parí àwẹ̀ òun ló bá tún rí oṣù ẹ̀sìmọ̀ pósù la fi bẹ̀rẹ̀ àwẹ̀ oṣù la fi parí ẹ̀ só lè sọ pé wọn gbàwẹ̀ mọ́ òun máa sọdún àwọn máa jumuhuri nas àbí kò lè dáwẹ̀ gbà àfikọ́ gbà pẹ̀lú àwọn èèyàn kò sì lè dọ́dún sí àfikà sí pẹ̀lú àwọn èèyàn eléyìí a sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́ bí àsìkò bíi mélòó kan nísìn awwalan alákọ̀ọ́kọ́ nú ẹ̀ ó ní wípé ọ̀rọ̀ àwọn àfá Islam lórí eléyìí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló bá dé ẹ̀rí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni fẹ́ni tó rí oṣù fún ara rẹ̀ ó rí oṣù fún ara rẹ̀ só lè bẹ̀rẹ̀ àwẹ̀ fún rẹ̀ tó bá yìí tó ń rí bẹ́ẹ̀ nígbà tá a parí àwẹ̀ só lè dọ́sún ọdún ṣe fún rẹ̀ àbí ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ kò gbọ́dọ̀ sọdún àfi kó sọdún pẹ̀lú àwọn èèyàn àbí kó bẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú àwọn èèyàn lil ulama'i fi dhalika thalathatu aqwalin àwọn àfá Islam lórí ọ̀rọ̀ tí a sọ yìí opinion bíi mẹ́ta náà ló wà fún wọn wa al-qawlu al-awwal ayyuha al-ikhwa wal akhawati barakallahu fikum wa ahsana Allahu ilaykum anna alayhi an yasuma wa an yuftira sirran wa hadha huwa madhhabu abi Abdullah al-imam Muhammad ibn Idris ash-Shafi'i al-Matlabi al-Qurashi rahmatullahi alayhi al-imam Shafi'i Ọlọ́run kó bá ní fọ́run kẹwọn opinion tí wọ́n ní pé ẹni bá dá oṣù rí fún rẹ̀ bá ní lónìí nìkan oṣù ó lè bẹ̀rẹ̀ àwẹ̀ fún rẹ̀ ẹ̀rí ó lè bẹ̀rẹ̀ àwẹ̀ fún rẹ̀ bákan náà yóò sì dá ọdún ṣe ṣùgbọ́n yóò ṣe ní kọ̀rọ̀ yóò dá ọdún ṣe yóò ṣe ní kọ̀rọ̀ fúnra rẹ̀ yóò túnú fún rẹ̀ ẹ̀rí kò ní lọ yídì ní túnmọ̀ tán sọ ni torí igi kan iṣẹ́ kí ni o kì í dágbó ṣe ọ̀rọ̀ ẹlẹ́kejì ó náà ni pé yasumu wala yuftir illa ma'an nas tí ó bá rí ní bẹ̀rẹ̀ àwẹ̀ bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ àwẹ̀ fún rẹ̀ wala yuftiru illa ma'an nas ṣùgbọ́n kò ní sọ pé wọn gbà àwẹ̀ mọ́ àfi kó stọ́pù àwẹ̀ pẹ̀láwọn èèyàn rẹ̀ wa athal qawlu wal mashhur min madhhabi al-imam Ahmad wal imam Malik
وأبي حنيفة نعمان بن ثابت رحمة الله على الجميع ọlọ́run kí ó bá ní fọ́nukẹ́ gbogbo àwọn àyímọ̀ tí a dákọ̀ wọn. sàwọn sọ pé yóò gbààwẹ̀ yóò bẹ̀rẹ̀ àwẹ̀ ṣùgbọ́n kò ní sọ pé òun ò gbààwẹ̀ mọ́ ọ̀ǹtìgbà táwọn èèyàn ò bá gbààwẹ̀ mọ́. opinion ẹlẹ́kẹta yaani alqawl athalith ọ̀rọ̀ ẹlẹ́kẹta òun náà ni pé yasumu ma'an nas wa yuftiru ma'an nas kò lè dá àwẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ o kò sì lè dá ìtúnu ṣe kò lè dá túnú ṣe kò lè dá àwẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ yasumu ma'an nas yóò gbààwẹ̀ pẹ̀lú àwọn èèyàn ni wa yuftiru ma'an nas yóò sì sínú pẹ̀lú àwọn èèyàn ni wa hadha huwa adhharul aqwal ọ̀rọ̀ yìí náà ni ọ̀rọ̀ tí ó lékè jù pé àìdáwẹ̀ gbà àìsí dátúnú ṣe ẹ̀rí níbo láti rí eléyìí náà lọ́rọ̀ annabi wa muhammad sallallahu alayhi wa sallam wa hadha alhadithu kharrajahu al-imam abu dawud wa al-imam at-tirmidhi wa al-imam ibn majah kini annabi sallallahu alayhi wa sallam sọ annabi ni sawmukum yawma yasumun wa fitrukum yawma tuftirun wa adhakum yawma tudahun ọjọ́ àwẹ̀ yín náà níjọ́ tí gbogbo yín bá bẹ̀rẹ̀ ọjọ́ ìsinu yín náà lọ́jọ́ tí gbogbo yín bá ń sinu kódà ọjọ́ ọ̀gúnran yín ọjọ́ ọdún léyà yín òun náà níjọ́ tí gbogbo yín bá ń pẹran ẹ̀rì eléyìí tún jẹ́ àgbọ́yé kan bí a bá wọnú sunan al-imam at-tirmidhi aw al-jami' lil-imam at-tirmidhi inú hadith abdullah ibn ja'far ani uthman ibn muhammad ani al-makbari ani abi hurairah ta kolon ko bani yon sí gbogbo wọn wala nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni as-sawmu yawma tasumun ọjọ́ àwẹ̀ yín náà níjọ́ tí gbogbo yín bá bẹ̀rẹ̀ pẹ́ ń gbààwẹ̀ wal fitru yawma tuftirun ọjọ́ sínú yín náà níjọ́ tí gbogbo yín bá ń sínú wal hadha yawma tudahun ìjọ́ pẹ́ bá sì ń pẹran ìjọ́ ògúnran yín náà níjọ́ tí gbogbo yín bá ń pa ẹran rèé eléyìí náà tún jẹ́ ọ̀kan. al-imam at-Tirmidhi ọlọ́run kó bá ní fọnú kẹwọn wọn ni fassara ba'du ahlil ilmi hadha al-hadith arínú àwọn afa islam tí wọ́n tú hadith yẹn rèé tí wọ́n sọ pé innama man hadha ìtumọ̀ hadith tí a kà fún wa yìí òun náà ni pé an-sawm wal fitr ma'a al-jama'a abẹ́rẹ̀ àwẹ̀ àìdáwẹ̀ gbà kò sáwẹ̀ ìjọ mi rè ìran mi rè àwẹ̀ àwọn ẹ̀gbá àwọn ẹ̀jẹ̀bú àwẹ̀ àwọn èkó àwẹ̀ àwọn kwara àwọn àwẹ̀ gbóná àwẹ̀ àwọn kìnnì kan kóra kò sáwẹ̀ yorùbá àwẹ̀ yíbo àwọn tápọn bẹ́rìbẹ́rì rárá o ẹ̀rì pé ìtumọ̀ tí àdísì ń sọ fún wa gẹ́gẹ́ báwọn àfá islam bí wọ́n ṣe tún ni pé as-sawmu wal fitru ma'a al-jama'a nígbà bá bẹ̀rẹ̀ àwẹ̀ àjọ bẹ̀rẹ̀ papọ̀ ni èwo ni ẹ máa ṣe tí yín máa ṣe tèmi ẹ̀rì bẹ́ẹ̀ náà níjọ́ bá sọdún àjọ sọdún papọ̀ ni wa idhamun nas àgbáríjọpọ̀ àwọn èèyàn òní wọ́n jọ máa ń ṣe kí ni o wọ́n jọ máa ń ṣe gẹ́gẹ́ bó ṣe já sí pé èèyàn kan fúnra rẹ̀ ńkọ́ kò lè dúró sí àràfá kó ló ń dá àràfá ṣe fúnra rẹ̀ bal ma jamihi al-hujjaj al-muslimin fala yudahi wahda so kéèyàn kan dá sí àràfá kò possible àkójọpọ̀ pẹ̀lú àwọn èèyàn náà láfi ṣe kí ni o láfi sàràfá bẹ́ẹ̀ wá níjọ́ léyàrá oníkan onímọ̀ dẹ́nagún yóò gun pẹ̀lú àwọn èèyàn ni owó tí a sọ ìpátá òun náà ló ní ẹ̀rí tàbá inú hadisi Masruq tí a ń sọ inú àwọn kibaru tabi'in inú àwọn àgbà tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dún asabi annabi ni in fact inú àwọn afáàrẹ̀ ni yàwó Aisha radiyallahu anha wa ardaha ọlọ́nkọba ni yọ́n sí yánà onídàkàlùtù ala Aisha yawma Arafa mo wọlé tọ̀ ìyàwó Aisha níjọ́ Arafa faqalati ìyá ìwá sọ̀rọ̀ báyìí pé isku Masruqan wa aktharu hulwahu ẹ fún Masruq náà ní nǹkan mímu ẹ jẹ́ kí nǹkan aládùn tí a mú yìí ẹsẹ̀ tí ẹ̀ ní tó pọ̀ qala qultu inni lam yamna'uni an asuma al-yawm Masruq ni mo wá sọ ńjọ́ náà fún ìyá wípé kò sí tí ó ń kọ́ dín tí ò jẹ́ ń fẹ́ gbàwẹ̀ lénìí illa anni khiftu an yakuna yawma an-nahar ṣùgbọ́n ẹ̀rù ń bà mí kó má lọ jásí pé ọjọ́ ọdún ni ọjọ́ ìní ẹ̀rí ìyẹn ní ń bà mí lẹ́rù tí ò jẹ́ ń fẹ́ gbàwẹ̀ tí ò bá síbẹ̀ ni ìbá gba àwẹ̀ lénìí ṣùgbọ́n mo ń fi ẹ̀kọ́ mọ́jà pé níta wáyé òní ọjọ́ ìgúnran ẹ̀sìn mọ̀pọ̀ ọjọ́ ògúnran oníjọ́ kejì àrọ̀fá ọjọ́ ògúnran yẹn dẹ̀ ló jẹ́ ọjọ́ ọdún fáwátá sí láràfá faqalati Aisha ìyàwó Aisha ọlọ́mbá ní fọnúkẹ́ kí ni ìyá náà sọ fún ìyá ni an-nahru yawma yanharu an-nas wal fitru yawma yuftiru an-nas hadha al-hadith kharrajahu al-imam Abu Bakr al-Bayhaqi rahmatullahi alayhi wa hassanahu shaykhuna al-Albani Aisha radiyallahu anha
wọ́n sọ fún Masruq tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ wọn wípé annaharu ọjọ́ iléyá yawma yanharu nas, ọjọ́ táwọn èèyàn bá ń gúnran náà ni ìní ò wá jẹ́jọ́ ọdún kọmọ́ ti ráwọn èèyàn tí wọ́n máa dọ́ ẹran dùbúlẹ̀ tí wọ́n máa dẹ̀jẹ́lẹ̀ tí wọ́n máa pẹran lọ́ọ̀rẹ́ túnbọ̀ tí rẹ́nìbọ́dì kó pẹran wọ́n wulẹ̀ dààmú ara rẹ̀ pọ̀ ń fi ẹ̀ pé yóò jẹ́jọ́ ọdún kì í sọ́jọ́ ọdún náà ni torí pé ìbájẹ́jọ́ ọdún ó ti rágbáríjọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa pẹran tí wọ́n máa sọdún wal fitru yawma yuftiru nas, bẹ́ẹ̀ sì ni ó bá jọ́dún àwẹ̀ náà ni ẹnìkan yìí dọ́dún àwẹ̀ sí ẹ̀ bá ti rí gbogbo wọṣọ yẹyẹ ta kóra wa lọ sí ìdì ẹ ti mọ̀ pọ́dún dé náà nu ẹ̀rí eléyìí tó ń jẹ́ ọ̀kan ìyẹn ló fà tí Sheikh Muhammad ibn Ismail ibn Salah ibn Muhammad al-Husani al-Kahlani as-San'ani al-mulaqab bi Amir as-San'ani ọlọ́run kó bá ní fọ̀rùnkẹ́ bàbá náà bá ní yá fi wọn tẹ́báwó tíra àwọn tí ó gbajúmọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ táwọn sáǹfàní tó pọ̀ lára wọn òun náà ni Subul Salam tí wọ́n tú àwọn ahadithul ahkam bàbá ní wa fihi dalilun nínú ọ̀rọ̀ tí ìyàwó Aisha sọ yìí fihi dalilun ìtọ́kasí mbẹ́mbẹ́ ala annahu la yu'tabaru fi thubuti al-eidi al-muwafaqati annahu yu'tabaru fi thubuti al-eidi al-muwafaqatu lin-nas mbẹ́mbẹ́ fún wa ẹ̀kọ́ wípé ọdún a kìí dá sí a máa ń ṣe papọ̀ ni wa anna al-mutafarridu bi ma'rifati yawm al-eidi bi ru'yati yajibu alayhi muwafaqatu ghayri anybody tó bá mọ̀ tó lóun rí oṣù tí àwọn èèyàn bá gbóṣù lọ́wọ́ rẹ̀ béèrè kó sọdún lọ́wọ́ rẹ̀ náà nù ìjọ́ táwọn èèyàn bá ń ṣe òun náà lájọ mọ́ ṣe wa yalzimuhu hukmuhum fi s-salah ẹ̀rí so bó ṣe já sí pé èèyàn kì í dárun kéèyàn lásìkò tèmi ti tó ìjọ́ àsìkò òun bá ti tó ó tó fún gbogbo wa náà ni ẹ̀rí wal iftar wal udhiyah bàbá fẹ́ sọdún àwẹ̀ oníbàkan náà ni bó ìsọdún léyà náà ni bákan náà ni a kì í dá ṣe àjọ máa ń ṣe papọ̀ ni bí bá ṣe ìtawárí láwùjọ wa lé ni tó wá jẹ́ ọdún ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ọdún ẹni jọjọjọ ọdún ẹni ìran ẹ̀rí elédèkéde gbogbo eléyìí ṣe àṣà ìtì àjogún lọ́dọ̀ àwọn mùsùlùmí bí ìbẹ̀rẹ̀ àwẹ̀ ò bá tiẹ̀ nípa wá pọ̀ kìí ṣe túrù kí ni astronomy calculation òní ó determine ẹ̀ fún wa àbá ti fẹ́ ẹnu bọ̀ yóò jà sí pé bóyá ọ̀nà tí ó yẹ ká gbà bẹ̀rẹ̀ rẹ̀ lóòótọ́ kálukú náà bẹ̀rẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ àkàn àrà ìfòsíbì kan ni torí rẹ̀ ṣẹlẹ̀ nígbèsí ayé àwọn sàhábà nàbì ridwanullahi alayhim ajma'in al-imam Muhammad ibn Abdul Hadi at-Tatawi Abul Hasan Nuruddin as-Sandi ọlọ́run kó bá ní fọ́nù kẹwọn rí nígbà bàbá yìí ọmọ sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ nípa pé hadith Abi Hurairah tó wà lọ́dọ̀ Tirmidhi èyí tí a ti kó ti fún wa ní wọ́n ní wa dhahiru anna ma'nahu anna hadhihi al-umur laysa lil ahadi fiha dakalun ẹ̀kọ́ kan tí a tún fẹ́ ká kọ́ nìyẹn bàbá yìí ní tí ó bá ti jọ mọ́ ọ̀rọ̀ abẹ́rẹ́ àwẹ̀ àásọdún iléyà àásọdún àwẹ̀ àbágun àràfá wọ́n ní laysa lil ahadi fiha dakalun kò sí tó kan individual wa kò sí tó kan àmìrù ẹgbẹ́ kan àmìrù jọ kan rọ̀ísù ẹgbẹ́ kan ṣéhù tọ̀ríkọ kan àti pé ẹnìkan àfáà kan ládùúgbò wọn àbí mùdírù mọ́dírásà kan kìí ṣe iṣu tó kàn yín àwọn tán bá já láṣẹ nù ìlú àwọn ló máa ń kàn ó ní wa laysa lahum atafarrudu fiha ọ̀rọ̀ pé èmi ó dá tèmi ṣe ẹ̀yin náà ṣe tiyín ó ní ẹnìkan ò tó bẹ́ẹ̀ kó máa ṣe bẹ́ẹ̀ nú ẹ̀sìn balal amru fiha ilal imami wal jamaa ẹni tó bá jó lórí ìlú àbẹ́ni tó lórí ìlú bá fàkalẹ̀ pé kó máa sojú rẹ̀ bá ṣe wà lásìkò yìí ẹni tí wọ́n fàkalẹ̀ ní abẹ́ ìjọba tí à ń bẹ lábẹ́ rẹ̀ Nàìjíríà kó máa sojú wa on behalf alámọ̀rí àwa mùsùlùmí kọlọ́n kọ́ mọ́sálàì fún wọn ṣeré wọ́n jẹ́ ìjà spẹ́tọ̀ gbà mí a lè rí tí wọ́n ṣe tí ò ní bá a mú tó ara ń tajọ wà fúnra wa fún náà ká pè wọ́n sákìyèsí lọ́nà tó gbàdá ṣùgbọ́n lásìkò yìí kéèyàn kan ní òun fẹ́ tarí àwọn ìyẹn dànù nínú ìlú tá ń bẹ́ẹ̀ yìí bí ìgbà tí èèyàn kàn fẹ́ dà lámọ̀rí ẹ̀sìn ìrú fún àwọn mùsùlùmí ni torí ẹ̀ kí kálukú wa kí a sọ́ra lórúkọ pé mo jẹ́ mùdírù lékéwù kan mo jẹ́ afá ẹgbẹ́ kan mo jẹ́ àmírù jọ kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rí ẹ̀rí bàbá yìí ń sọ nú ọ̀rẹ́ ó ní ọ̀rọ̀ tí ó bá ti jọ mọ́rọ̀ gbogbogbò bá ní ọ̀dọ̀ olórí ìlú la máa ń gbé lọ àbẹ́ni tó lórí ìlú bá fà kalẹ̀ àbí àgbájọpọ̀ wárí ìyẹ́pọ̀n kan dára wọn kójọ síbì kan ní àwa lájínátúlẹ̀ àyíma kẹ́nìkan àbí kẹ́nìkan rí tásà fúnra wa ló kọ̀ọ̀kan lábà máa fi yẹn rẹ̀ láàmà fi dàmú àlámọ̀rí mùsùlùmí lórí ọ̀rọ̀ ẹ̀sìn ó ní wa yajibu alal ahadi itiba'ihim lil imami wal jama'a ọ̀ràn yẹn ní fọ́nà tí wọ́n bá jẹ́ individual ká máa tẹ̀lé tí aṣáájú wọn bá sọ lórí àlámọ̀rí àsọdún ní abẹ́rẹ́ àwẹ̀ ní àṣewá ní
ntí àgbáríjọpọ̀ mùsùlùmí bá lọ síbẹ̀ wala hadha wọ́n ní látara tí a sọ ní fa idha rawa ahadul hilala wa radda al-himama shahadatahu fayambagi an lan yathbutu fi haqqihi shay'un min hadhihi al-umur bẹ́yàn kan bá dá oṣù rí tó bá gbé lọ sọ́dọ̀ àwọn aláṣẹ pé mo róṣù bí n tí abásábà pẹ̀lú sultanu Sokoto Alhaji Sada Abubakar ọlọ́run kó bá ní ṣe dáadáa fún bàbá náà bá ní dáàbò ẹ̀bọ́ bá sì ní dúró tí bá ní mọ́ bá náà dúró déédé àti gbogbo wa náà lápapọ̀ tí bàbá náà wá sọ pé òun ò gba oṣù ẹnìyẹn rí wọ́n ní kò lẹ́tọ̀ọ́ fẹ́ ẹnìyẹn kó bẹ̀rẹ̀ oṣù fún rẹ̀ kó bẹ̀rẹ̀ àwẹ̀ fún rẹ̀ bẹ́ẹ̀ sì ni ò lẹ́tọ̀ọ́ fún kó sọdún fún rẹ̀ kò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀ bí tí wù kí ó mọ wọ́n ní hadhihi al-umur wa yajibu alayhi an yattabi al-jama'a fi dhalik ntí àgbáríjọpọ̀ mùsùlùmí bá ń ṣe iná la request lọ́dọ̀ tiẹ̀ náà kí o náà ṣe gbogbo eléyìí o náà ní sheikhul muhaddith abu abdurrahman muhammad nasiruddin al-albani rahmatullahi alayhi irú ẹ̀ ni àwọn náà sọ nípa wípé ntí ó bá jọmọ́ kí ni o wọ́n ní wa hadha wallahi kubi shari'ati as-samaha التي من غاياتها تجميع الناس وتوحيد صفوفهم وإبعاده عن كل ما يفرق جماعه من الآراء الفردية eléyìí ló ṣe déédéé ṣẹ̀ríà Islam tí ó sì wàhálà nínú ẹ̀ ṣẹ̀ríà tó ṣe pé róńgbà ẹ̀ náà ní bó ní ẹnu àwọn èèyàn ó ṣe ṣọ̀kan ṣẹ̀ríà tó ṣe pé róńgbà ẹ̀ òun náà ní bó lẹ́nu èèyàn ó ṣe ṣọ̀kan á sì máa bẹ nínú sáfù kan náà tí ó sì ní sí apẹnu láàrin wa túrò pé opinion eléyìí tẹ́lẹ̀yìí wọ́n ní fala tu'tabaru shari'a ra'yal fardi walau kana sawaban fi wujhati nadhari fa ibadatin jama'iyya kas-sawm wa at-ta'yid wa salatil jama'a tó bá ti di pé àwọn nǹkan tó pa gbogbo mùsùlùmí pọ̀ báyìí individual àwọn ẹni opinion mọ́ ibi tí gbogbo abájọ́ ń lọ bẹ̀ náà là á lọ especially àwọn tí a bá fi ṣe olórí bí wọ́n bá ní ká lọ náà ni nígbà tó bá yẹ pé tí wọ́n kú ní alọ́bẹ̀ ńkọ́ kò bọ́ sínú ìṣẹ́lọ́n bí tí wù kí ó mọ̀ rèé torí ẹ̀ ọ̀nà tí a ń gbà kéde oṣù túrú sultan ní Nàìjíríà rèé kò tí ì takò tí sharia Islam mú wa ló jẹ́ àmọ́ tẹ̀lé a sì fi ń gbọ́ tó bá ti takò tí sharia Islam mú wa rèé akọ tí bàbá náà ń sọ ni sọ̀tòrí ẹ̀ wọ́n ń dúró lórí pé kán wóṣù ó bá súnà nàbì mu ó bá sì hàn sábì ànàbì mu báwọn bá wá rí wọn á tún kéde pé wọn ò rí lé ní o àfọjọ́ kankan gbogbo nta nàbì gbé lẹ̀ fún wa nù ṣùgbọ́n ká máa sọ pé kí n lè àwọn ilé ìsáàbù sọ kódà àwọn 40 ọdún sísìn tí ò tí ì dé ṣe wọ́n ti calculate ẹ̀ kálẹ̀ gbogbo àwọn eléyìí kì í ṣe àṣà tí ó dá o abẹ́lẹ́ wọn bá kó masala ìgbélé iná níjọsìn fún wa Ramadan tọdún nìkan lọ́mọ síláṣí wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in.